Hey, Khalil. Hey, Kabo, c'est là, y'a now. Hey, Jack Bori Wally. Hey, fi Khalil, si y'a Wally, oh. Oko, Balari. Nobody does it better than us. Ewo no ko gba lai. Ki o ba ogun ko wole pelu yin. Laye na ntale. Laye na ntale o le tike. E ba wa se ese yi. E je kin sare lo se. E ba wa se ese yi. Oko gbala ri e wole nu oko gbala na. E wo nu oko gbala. Oko yi. E wole e wole e wole. E ba ngba poti. E ba ngba poti e joko. Ah. Show ti mo fe play. O dun baje. Wala mi igbori. Mi igbo show yen ri. Because ni gbogbo gba yen mi kin wo show omo. Ko si nkan to dun to pe Kenyon. Koni freedom ni le aye. Kilo de ti wifi mi wa hon. Lati se kini, lati se bo ba se run. Laye odun yi dun, iro oda. E kale wole. E ba mi se ese oyi. Eba agbaga joko eba wa ji eji oi sister han ben laye now ni to gba skin. Nobody does it better than us, honestly. We're very good at it. Bi mo se de ba mo kon sari we sari for gbogbo everywhere that needs to be washed. Sari bunje sabo je kin de joko kin ma gbo na ye na lo. Oh. Ajen shi e si House of TMS 2. Mba. Sheti ready. We are here. Good evening, my mommy. Oba le kalema. Ah. Are you John Lee? Any the wine lati gbo. E get the wine in radio. Toro dun baje. Olon. Olon. Odun baje baje. Omo isoro tan. O soro soke. O sara soki. Okay, let's go. Welcome on board, ladies and gentlemen. You are currently watching Laye Odun. No, Laye now, sorry. Gbogbo n ta ba ti se papata no man copy. Baba analysis n a copy. Ba se Laye now a copy. Afi bi afi se. Kilo die le come up pelu format ti yin. Mo si copy us. Eni yan ye jagbadun so jare. O ye omo soro soki we. E ma ba mi follow gbogbo instruction te ba gbo ninu show yi.
Eba mi fole. Oye jalo. Emi. Go to Ford, mi go ma Ford. Good evening, everybody. How you guys doing? Good evening. As you are looking at me tonight, can you share this show fast, fast, fast? Eba share show it eba share wole. Eba ba wa share see Apple Pay place to ye ko lo. As you are joining this show tonight, I want you guys to share this show. Eba wa share show it. Want you guys to share it. Share this show. Don't hesitate to share this show. Hello. Eba wa share show it. Share. She's very good. She belong in you. But belong in they are like entertainment, like a alagbe. Take me one got on my jet. Because once you get about committing about Bosetti, I felt they are one. So did not know. She won't be able to go and be over. She won't know it. Bessia ye. And oh no. Collection she won't be say ye. To be full, I or Maria or Molomo in human beer. Inu ma bi e to ba ra awon mo lomo baby oh give it to me wa je omo iwa omo e somebody ti wa ni 60 years tina o le je omo tina jode tina o ni se o se wa tina is jobless only thing o ma ma je omo se ba awon omo to ni se ni abi ga akobi e wa so wi se ile ise to ti sise fun to fe je won iwo lo tun sise fun mo je eh Jesus oh girl why me who slap me sisi yes lo wa ko n to owo be de bayi ni to gbe gba ope e wa dawo igbe ope mi da igbe ope mi we igbe ope mi da to gbe gba ope wa igbe ope mi social media to fi n towo wo le kake ngba to fe se bede o je won omo kankan to te ba je won omo ni 60 birthday ni omo e lo ye koko wo sile ko se koko a ma ke lori social media eh fun mi ni nkan bede o lagbaja kan tun ti send apple si mi o ibi kan tun
ibi to tun towo wo de o tun towo akun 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 ibi to towo de lori social media yes about o tun towo akun akun won tun gbe akun wa fun e ah iro ni o ni suru ko ba le mo yi o de lori apple si mi o ibi to tun ibi to tun towo wo de o tun towo akun really ah akun ibi to towo de social media yes about o tun towo akun akun won tun gbe akun wa fun e iyen leti ke o ko ba le mo yi pe ko si kankan to bi ninu awon moto bi honestly speaking a je pe re fo yo ra mo e dara un fori mo May God bless everybody. It's me, Dr. Goddess Esther Abodelin, the one and only, the undisputable Elizabeth, undefeated Elizabeth, unfatigued Elizabeth, with a nice radiation. A mini engine oil, to injecti Facebook kudo. Being batigade by. I want to know my old video me. Tio tao ba luru komi loju maluri shati wongo li shuriri. Uru koto njavi wasne. Uru koto njakbe boboni kandwe yon logo mo logo ni yon popular mon popular ni. Kilo degan. I can't share my glory with anybody. You are only using my name. You are only using my videos. My renditions. You can never make it in life. Hey! If you think you can tap into Ezabond, you want to call low make yellow social media. Yes, sir. My dear so fun. Shut it go being to one with social media, Tony business. Bugmo papa papa. You won't be business in one shit. A weird alene. Oh le biarani. Yes. With full force. Of the year. I want to say pe won le ri se yen awon lo mu ewi e o wole a so di nkan to wole bi ara o wole bi ara o ga awa de se se business wa lo ewi e wole bi ara ni yes ye ko ye o tun wa ro boya igba to gbere niyan to fe tare o ti ye o mo nkan to ye ko se o wa lo mu gbogbo awon o le ni eni o le ni o e ma reason why to se lo mu gbogbo awon mewe o se lo so pe ko ma add ohun ko ma register ohun ko ma register o wo bi ohun ma bi owo kan gba lowo re o ti ye easy ko mo pe next level lo ma lo o bo mo ma bi owo pupo ko mo pe bo ohun se register gbogbo won jaga bi ti were aye ere ni ti baje ni ko ni tapa li eyo kan laarin osu kan ko le tapa ni kan losu kan because awon yen na o sha ma fe party won ibi kan oju kan yen na dojo wa na lo ti ma jo ma pin customer bi oju kan ti gbogbo won wa yen ati ma pin customer ni bi process pe o fe ba teyan kan je ibi process yen na lo ti ba ti eje o ti ri beyen si o de mu owo e mejeje de fi ba ti le aye eje oga owo e mejeje bayi lo fi ba ti eje o nse pe yan lo ba ti eje iwo fu ara e bayi esa menta
ojo ko ba ni o de bale aye awon je fun awon e bayi lo bale aye awon je oga nitori e ni ni ile aye ti won ba nse ka lo se man kon mi pe sika sika ma gbagbe ajodi adani loro gbagbe ola se woju aye o abeo sika sika lele ye le ba sika ni o de di dodo ko je ko pe yin aye ah agbalagba e won jezi oje ko oje gbogbo oje iko ni ajo to wo iko iwo omo agbalagba lo ma ba wo nitori olohun egbe iya re o da ko buru continue obi to mu ninu ile egbon iko abapaje to gbaski o ga o gbogbo wa ta wa lori social media ta ntaja to ti ro boya iko ro lo ma fi sinu onje wa o wa mo pe iwo lo ma pada je ko o ti bi gbesi aye nzi awu su bi lie adi igbesi aye e o ti wo boya bi ewe yen se ti baje fun e aye ona ewe oyo mo o ga ona ewe oyo mo o ti wo boya re ni loku kaka ko wa joko ko ma jo la re ni kan ma ra lowo e ko se pe ko ma register won kankiri o le se eni to register fun e se un gongo fun ara e o register fun gbogbo aye beyin awusu bi lai en to register fun e iyan folabi ton register fun yi se won gongo fun ara won o register fun gbogbo aye se ori won koko gbogbo aye papo ko ma register fun won ko lo nsanu wa lo fo alaye baje won na bi egbe mom si e my glory is unshareable eyin rada na dajo te tin analysis yofo iya lakori o iya danu o olori buruku amo ri osori ire o odoko me pa o gbogbo eyan lo ndo oro jido jido olohun ni mu ku loro ni esa board to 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 un lo do thomas ah iwo lo fa ko thomas na aba gada fi o le pa we we de lomo yo aba gada fi ni letter ti thomas ko kale na o de indicate pe o pa ohun ohun bi esun omo e demo lo se pa re ni tina tani pe tina okoku o le ni abi gbogbo process nigbati thomas to n pe tina tina gbe ago thomas ni thomas o ba ma doku lojo teni olohun tina na to contribute si ku thomas o ga ni igbati thomas gbo yi pe ni igbati tina gbo yi pe thomas bayi ohun sun ni tina wa sori o wa ba eja ni tina wa pada sinu le mo ni thomas npe tina o pe tina o pe tina tina o da lohun o ga o tina wale tani tina wale ni thomas o ni pare ojo meta ni tina fi lo ti o wole de idi tina ti thomas se pare niyan ti o ba do thomas esabod Thomas yo ni para e. Ohun gbesi aye e ti na o de ni ri basa basa bo se ri yen. Ah! Nitori pe Olohun fe ki esabodu je ikoro. Tori Olohun ti mo yi pe ara Tina ati ara Thomas. Ti Thomas ba si wa laye, ti esabodu mama lenu ni, a ma lenu fun wa lori social media. Olohun ti mo future e esabod. Olohun ti mo pe tohun ba fi aye gba Tina ninu gbesi aye Thomas. O ni je ki gbogbo ale aye gbadun. Olorun. Nitori pe Thomas builder ni. O de lowo. O ni je ka foju gbo won lori social media. Wa ma ni oko mu e. Kini kan ni wa ma fi lawa loju ti tori e lo Olorun se je ko sasise. Ah. Lo se je ki iku Thomas wa latowo e. Esabod. Idi niyan to se lo se asise lo gbe e lo do Thomas asise yen na lo wa mutina lo fi ku o ninu ile o ga ti o fi gbagbo Thomas mo o ga ti Thomas ti wo pe kaka kile ku ile aya sa ni kaka ko fo ohun sesin ko ohun kuku ba lo bo se pokuso ni ni Thomas ba pokuso anti oni disclaimer wa nbole wa eji e ma sun egbe body eje ba ko disclaimer o disclaimer disclaimer nkan ta ri lori Facebook la nbe o ko nse dokasi lo nsoro gbogbo eyin te n ho wa eyin te ni sori platform eyin e ma worry npe n to nsoro eyin e ko sa ma gbo su ke ma enjoy ke ma share eyin sa ignore ko nse dokasi o
And don't sorrow, Lily, you, Ejo, I have to see our Ejo Monsoro Lombo. No, but Coletta, letta, yellow one, le, only Tina Mulofumba Bagadafi. Tina Muleta, yellow Fumba Bagadafi. Oh, I love about Gadafi, titi, demi. Letta, and the crew, Toba Bossy, me, I want our back, Toma, before I won't look at Gadi. As about, oh, the joke was a bit away. One, two, Casey, Thomas, one, two, who? Wa tu ke si Thomas wa tu wu ti wona de mo ti e ko ma gba igbesi aye e o ma lo lewon ni tori apayan ni en to soro re were ko ta nsin lori Facebook ni o laye ni o se dada lati kekere o se re rara lati kekere o se dada lati kekere were ko to wa lori Facebook ta nsin nu nu soro original way ni ki se pe kini o on lo mo story momsi won dada o mo story momsi won dada iyen grandma florida omo lizi anjorin ohun ni speaker yi lo nsoro nipa won fun wa lowo lowo speaker to nsoro e grandma florida iyen grandma florida to je grandma omo lizi anjorin ohun non soro fun wa lowo lowo nipa eyi e ma se kini e je ka ma gbo lo mo ngbadun e o tori mi ti e ti wo ti iya yin to pe to ti le ni 60 years okunrin o le toast iya yin a o ma wo ibo ki egbo ti da iya yin ko si iye ni kokan to wa lori social media ti o si le oko e o oye ninu ewe lati ra won ija to ye pe won loko ah ele po husband less ni won ewe niyan baba ta si ninu ewe ko si kankan ninu wa ti ye pe iyawo loko eyin ninu ewe e ma da lohun o la won ta won si ninu ewe e ma da lohun inu group kan na jowo na loko nkan kan ran gogun won e gbo da lohun omo ton sori e ma da lohun tele ya 60 to e pe ko loko ti akobi e no to loko se ti bi be yen si so ani le gbe ya wa wa so wi social media ta ma ni e wo ya wa ya wo nse wa da wa da ko ma fa siga bi ki gbogbo ape e baje en show e fun bi ki gbogbo ape e baje a fi suru omo yi agbalagba bi ki gbogbo ape ri bayi o sha ri je to woso ah bi ki gbogbo ape ri bayi e won omo yi e won kini yen na e won ton se fun mama ki la ma pe kini yi na o e won ton se fun e won ton se fun mama bi ki gbogbo ape ri yan ma yan ma o ti ye e won ton se fun mama gbogbo ape abi ya o se wa ri bayi wa ya wa na la fi won yi ti gbogbo ape ri yan ma o ti ri se ti video sunday to bo sita o ti gbogba so fi o to wo gbogbo e cream to nlo ni o ti bali aye e je wo nkan to fun e wo nkan to fun e ki la ma pe kini to wa la re yen na ka ma paro yi fo yi po treatment wa fun kini ti kini e dan o wa sale en kini ni evening primrose oil o le mama lo era ni o lands and barrack o good gun gbugbe ni to ba ni bi awon dry skin ti gbugbe kan tu bi gbigba kan da elubo siyan lara primrose oil evening primrose oil o le mama lo fun e ma don mo buruku ton soro e lo eyen kan ra yen ke de ma lo vitamin c dede gbugbo problem to mo buruku ifiyan wa ni sin o ni o lo fiyan wa ki e ma pe kini to wa lara e gbugbo to wa lara mo gbugbe lo ma lo look at you. Good evening, Jare. Look at you. Bobby skin, eh, Sherry? Look at you. It won't let you. Was skinny. Nigba to ni we o di di ose kan oso meji ke yan ma we gbogbo skin ni gbogbo se wi gbogbo nkan to se wo
Ma lo stop ki mu were ton lo. Ko to fun eni 20 layers wo. So ti gbogbo nkan to tin giran si e lara. So ti ri. So ti ri. So ti ri. To ba ya wa so pe What is she saying? What language is she speaking? Ko shi danu olori bu. Ifo o ma da fun yin jare o. E wo gbogbo ifo. Wo gbogbo ifo. Wa wa bo sita wa ma so pe eyan kan do yo we. Wo bo se ri esa board. Look at your skin. Wo skin e no. Koko wo skin. Wo skin e. Look at you. Olori bu. Oloshi alaye baje ko ni da fun ya e bo se wa esa board ko ni da fun ya e bo se wa sibi to so pe you don abolori buku ni agbalagba agbalagba ni won mo ba soro ba nitori olohun o si lagba nle o si ni ya ti o je yan mo nigeria na ri se ru nkan ba na da fa agbalagba o si fi momo diwon ele to nse po fi momo diwon abaye yin fe baje ni esa board. Don't abuse me. Ni je ya yi. Ni da fun ya bo se wa sibi to so pe you don. Abolori buku ni ninu ewe yen ni. Abaye yin fe baje ni esa bo. Olorun. You don't abuse me. Ni je ya yi. Ma se o. Sori bed. Ki ya yin ko ti ni hypertension. To ki ya yin ti fo loju ko wa lori week. Ki lo se mi ti mi idan lawo. Se tan ni mi o le gbe ni after 60. Skin elele. Atiri o de ndon lawo na ni awe ndon ori awo to ndon o ti wawo to ndon ina ni iwo na sa bi gbogbo na to wa loju e ina meji lo wa loju e pe tori po fe se show ina meji olo ga wiri ni e olo e no nice ma ya gbogbo e fokunrin ni ki lo de leyin omo merin ki lo de ti le doko mo ye doko loko ma dale oni lewu alagbere ni e wo ko ti e si waju jesu wo ko ti e si waju lati jo ti goda fi ti fi ele di gbe si aye e ti baje wo ko ti e si waju discoloration or build up of dead skin ni e now se ko ye yin si wo ko ti e si waju ma dale se geru olobushan. You are jealous of my children. Who children? My children. My team. Who children? Ah. Who children? I want my toe show you. Say, I want my toe be out here to see that I want to see. Come on, be over here, Cocotina. Cocon. Cotia, suit on us away. Call me, we come out fire war. Call me, we come back for me, man fire warning. Call me, Cotina to my people. Okay, shake me. Awon omo merin to bi ko si kankan ninu won to le so rire nkan ti dejo ninu won ko to dejo kile kan to dejo o ya were ni o lekan ya were lo fi dejo o de so dejo ni ejo to gbe sabe beje I want to be like tina o ti lo gbogbo ko to wa so to ba mo pe bayi ni social media ma ri ni o ni lo gbogbo isiki won papo o join ni e papo ni ti tori e ni wadle yi to ku lokunrin lo se ya omo buruku lo se le wadle ku oni school to je drop out o ga lo se le wadle ku oni school to wa di drop out to wa di pe wale wa de ni to nse penta penta na boy yo penta wale omo esa board penta ni wale penta ni wale penta olohun mo fiya je ni omo ki olohun fa bale disgrace eyan olohun fi ara bale o joko dada o disgrace e oluwa o omo o disgrace e ngba to tun wa wo lasun o pe enu e ti poju e wa wo lasbon mi o kini ni o modeli ni o ohun lo model fun Naomi Campbell Naomi Campbell ni America e wa wo lasbon ngba to lohun ma se fun e iyen nu o tun lo si university
Iyen na secondary school lo se ton ti o lo sibi kokomo. La yi awon meteta to ku, o mo pe kan ti ya were ni unu won. O wa dejo, wa so dejo, wa gbi sabeji, abebedi, ko ma le ma doju ti e kiri. Jesus. Awon meteta wa useless. Oh God. Tina drop out, Wale drop out, only Bumi nikan. Bumi nikan. Oh, nikan lo lo si school sat. Oh, lo nikan lo lo si secondary school. Oh, yile o la omo enche. Awon omo e to ye pe awon oya. Awon oya. Awon aje to ma nbu lori social media. Awon aje yen fara balẹ. Won judi fun awon omo e meteta ni. Olorun. Awon omo e de fara balẹ sori buruku. Wole. Owo to ye ki Bumi. Ko ye ko e fi advice e pe ko fi lo si university o lo fi shedi o lo fi soyun ah o ga o Bumi ko ri lo si o Bumi ba ko ri lo si Turkey omo ti o ti wo 23 lo ba ko bi mo ri laye e oyun kan to ma bi laye e ye tun gbe o tun lo se oyun to ti to Uncle Mobank last month ni a se album eleyi just last month good evening sister Mobolanle mi abata last month in B, on la shi abo mwele. Owe se posu kan le nene. La ye nam nam nam. Amo dun ba je, o long, o dun buruku buruku. Ah. On lok pa omo nye dami. Eh? Oba kori lo si toki, o lo she ukun. Omo ti o ti wa 25 years, to lan she ukun, ton she di, ton shoyun. Ah, o ga o. Eba mi be, lo wek pe. O yume lo lo zi besi kun, to fi lan she ukun, to fi she di. Ah. To fi soyin iyan lo wa so pe o sori re awon mo o jere awon yen n sa awon mo ba n gbo born to we awon mo to bi kale ni born to we ni won children ti ma si ara won ni isin e ri pe won wa lori bed won ton ma ti bi schedule won ririn olori ibu se ka be gbe video bi ton ti fi mo ni ogojo 12 o'clock amo yin bo lo mo en lo lagun meji lo o ti won ni moto gbada ni ni bo lo mo yen lo nigba ti a ma gbe jade o ga o a ma gbe jade e sa bo daughter nigba ti moto gbo mu e ka be gbe jade 12 o'clock ni a fi suru ka sa ma se dada emi gbadun aye mi bi ni mo joko mo I mo wa like ru awon show bai soro soke jo o lo wa video kan ni nge forward be gbe jade ko ba le mo mo gbadun aye mi bi ni with a glass of wine mo like ru awon show bai because me need lati soro si ki nkan joko ko luwe ma gbadun ni ish ani lowo ah yes I'm not crying tears, I'm crying tears of joy, Lord. I'm so happy for you. I can't oh, tell you. Oh, Lord, you know, my baby, but don't you follow you, Gong Gong? If you don't you follow you. No, you need this play on my head, my boy. Part one, part two, Lele. Lele, you're in part one. Part two, Lele. If you don't want to follow you, Gong Gong. Iwo mo tete soro abolori ibu lawon to ni oni abori re buru o de ko wa se se lana oni pe en to ba ma fi kole kunu le won si won ti sun ni enu won bi eni ma ku owu lego mejila ki lo nwa loju titi to ba ja awon mo gidi ni awon guys o ge kon pe moto yen lo won asa lo lohun owu ni e o ni to 12 12 am omo gidi won lo ma rin lohun to ba ki sha awon mo lori bu omo gidi lai lo bi ise o lo si bi ise o o wa laarin awon omo to ma mugbo wale ke ti pe moto e ti le oju wale ti le won lere koti at awon boys a ma pa omo ele Riz, is that their car they drove inside the estate that's the car are they black or white I don't know when I'm asking people there no oh, I don't know who it is but that's lowa o why did they leave the car Because they hit Anna and then they ran. You see? They ran to the Sam drove it to there.
I know. But I don't know. They hit Anna. They got out and ran. Now, how come that car is left behind? They left it. They. Oh my God. So they probably bought. If Ezabo commits suicide because of this chat, we could open a be where again. Nobody could need a who ya comment to comment. Yeah, I'll go to commit. I share I don't know what I'm saying. I like it. I don't know what I'm saying. Kosho video no. You people cannot stop me. And you know the bulk of Loshi. As a Nigeria, Kabisi o. Awa wi ton wo lo lo lo. O nko lo e ma lo gbe omo to wa lodo o nko lo lo omo o. Ajaja obi mo ri o. Omo nku mi lo mo ye o. Ye o de ni baba.
ẹni tó bá dún ẹni lọ ẹni bọ́ bá lọ bá ń pa ọ. Màá ṣé mi ti fi ẹwọ́ ẹlẹ́tẹ̀lẹ́ máa máa fi ẹnu ilẹ̀ ní báyìí ọ̀gágá. Ó ga. Máa máa fi ẹnu ilẹ̀ ilẹ̀ lẹ̀ báyìí. Kí ọlá sáré kó tètè máa gbọ́. Ẹ wá àtàkì ọmọ físíkálì. Ìwọ ni o. Wo máa fi ẹnu ilẹ̀ báyìí ọ̀gágá o. Ìwọ ló ń pa o. Ìwọ ló ń pa o. Kò sẹ́ni tó àtàkì ọmọ. Ẹ wo first video yẹ wo gbé ọmọ yẹ bó ṣe wú. Ọbọ àtàkì ọmọ. Ẹyin olórí burúkú àyẹn jẹgúdẹyàrá ẹyin Nàìjíríà mo sọ fún yín pé ọ̀yà jáde àyà kìlàsí mi. Owú owú lọmọ yẹn owú owú lọmọ yẹn bọ́ síta o. Ọlọ́run tó máa mú iná lò ní pé kán gbé mọ́tò lẹ. Owú lọmọ yẹn bọ́ síta owú a máa tún ṣú ẹ fún yín. Èmi mo fẹ́ gbé pa ni. Nǹkan o. Kásá máa ṣe dáadáa. Ìwọ ilé tètè sọ̀rọ̀. Òwú ni ọmọ yẹn. Òwú. Òwú lọmọ yẹn bọ́ síta. Olúrú dúdú dún ikú bọ́ọ̀sì and súkú bọ́ọ̀sì. Owú lọmọ yẹn bọ́ síta òwú ẹ wá wojú ọmọ yẹn máa gbé fún yín sí ẹ wojú ọmọ yẹn sí. Ó ga ọ káṣá máa ṣe dáadáa. Ó tún tọrọ owó fún ọmọ yẹn lórí Facebook ni. Ó tún tọrọ owó fún ni. Ẹ̀sà láyà. Owú. Ọmọ yẹn náà ó ti mú ìwọ ìyá ẹ̀. I don't understand this. Like, sometimes when you tell all this, I don't know, all these stories and the rest of it, if the story is real, because there's so many lies in the things that you say. But if it's all real, why can't you give yourself peace of mind? Like, literally give yourself rest of mind. I don't just get it. Níbi tí èèyàn ti wà tó kàn máa láìkí ìwà aláṣà. Jẹ́ máa gbádùn láyé ọjọ́ yìí lọ. Òun ni o, ẹ bá wa bèèrè lọ́wọ́ ẹ sábọ̀dù pé níbo ni ọmọ yẹn ń lọ, iṣẹ́ wo ló fẹ́ lọ rìsúmù sí, iṣẹ́ wo ló ń ṣe, àárín àwọn ọmọ tó ń fagbó ni ọmọ yẹn wà o, àárín àwọn ọmọ tó ń mugbó. Àfi sùúrù. Ẹ sábọ̀dù máa wá sórí social media tó máa ná ọmọ yẹn mugbó, wọ́n lè fagbó.
Iwo lo mo ko nsa wa. Wale dem wo yo biri meji lo ti fun loyun. Ah. Awon mo oyibo fun meji. Ohun ni wale ti fun loyun ni Dublin. Oga. Omo dun melo ni wale to ti fun obirin meji loyun. O di. Mo ma rin kiri. Lo dey from house to house. Lojule sojule iro ni e wa. E mo to pa won mo ti yin ti ya drugi amugo. Gbogbo nkan te sabodu yi so yi. Ohun ni wale nse. Gbogbo nkan te sabodu so yi. Ohun ni wale omo e okunrin e okun soso ohun lo nse idi te sabodu ma ntenu mo ni gbogbo nkan to nso yi ohun la won mo nse e sabodu bo mo yin gbe na so possible emi ti mo bo mo yin gbe ba mi se mama so pe omo yin se gbe omo yin sawo nkan ti omo ti e nse ohun lo mama so sita to ma ro boya be ni gbogbo awon omo lo mo se nse. Ema ba wa tell love, ke ma ba wa tell like, to be one flag you. Oni ke ma tell love. O nka won lara gan. Oni ke ma tell love ati like, won ni one flag you wa po nka won lara. O ga o. Won rin kiri from house to. E mo pe show ti mo se lana o lo fa show ile te sabot fi gbo. Ma gbo ku ni bo se. Agbe yen no bo. Kilo kan mi ti mo ri ba gba 2 million, 2.5 million ti o gbe le. Wala aye e ni mo ba wa aye e ki lo kan mi ti gbo Sunday gbo to ba bu baba Redeem ki lo kan mi aye e ti e inu sagala wa wa awo ni di gbo ni won show you come from house to house. O ga e kabo iye ba mo gbo ti mo ju ta won speaker ba ni ge sabodu e ko loko ni eji wo se. Ezebo loko 61 mo mo gun. Ko shi lo 61 wo ni yen. O mo dun odun to ti wa to loko. O ga. O mo yodun. Eji wo ni baba. Baba kilo uko e. Baba Bumi ti fi ele, Gaddafi ti fi ele. Eji wo. Ni tina ni Bumi wa. Awon mo yo ti ju omo dun meji meji meta meta lo. Ti won si fi ele. O ri okunrin gbe esile lati gba yen. O de si wa ni sisi nigba yen eji wo lo wa nigba yen so many wa ti wa bi abi 40 something lo ma wa nigba yen ko ma le ri okunrin pe e ko ma le ri okunrin settle down with okunrin wo lo fe follow mi buku okunrin lo fe follow mi buku leyun okunrin lo fe follow mi buku leyun o ga o okunrin lo fe fe ija to ye pe mama fa siga loju ti oju ti ti bo mama fa siga ni yay oju o se mu yogun who slap me ni physique ni real life you are so ugly shape we was shapeless otobola to man bu otobola si ni good shape ju ya e lo otobola si dabi obirin idi ti wa si u se do niyan ti wa si se ba otobola to se fe otobola ni ti wa si u fe otobola ni gbayin wa si u ku otobola mi ni tori ko le kini kan physique obirin ni e mo ke yan ni bi figure 8 obirin to e mo te ba wonu oju otobola e mo pe ni to fine ni ko sexy e sabo o ugly o mo me ni awa si gba 2016 nigba to gba sinu United Kingdom ni 2016 oh my many ya wa si mommy fun mi beauty world ti won fi gbo e ti won fi gbo kankan ni ara e ko le jo eyan won ma ri oju e won ri oju e ba yo oju e dudu ni won ri soju won ri oju e ba won ri o girl oju e dudu ni gbogbo oju e ba mommy fun mi beauty world gbo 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 eni to se makeup fun e 2 hours to fi se makeup yin o girl won gbo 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 ni nkan to ma se makeup fun e osi na ni oju e o le gbe makeup ko le gbe e sabo o ugly a je powerful you are so ugly lobirin ojo birin ojo birin o dabi okunrin physique e gbogbo body iwo na wo iwo na wo owo e ti mo show iwo na wo owo e iwo na wo e o fẹ ti won show ni o bi a tori pe phone yen o da o light to abi e fun e ni phone mi
wana wo wo skin se bi awo bi se ma mi lo se wi bawo lo se ri ilu gbogbo makeup ton ma makeup e ori e se bi gbagun gbagun ni wo re lomo se bi awo bi se ma mi lo se wi meji bo ni bolo mo nbo ni bolo bi se ma mi lo se wi nbo lo ti ri photo ilu gbogbo makeup ton ma me wana wo e je fi hon yin bo lo ti ri photo mama to ri bayi se bi awo bi se ma mi lo se wi ele po ilu gbogbo makeup ton ma makeup e ori e se bi gbagun gbagun ni se bi awo nbo lo ti ri kini tokun si owo mama meji ni ki lo le to tun so mi je pon so bora so ji me se bi awo bi se ma mi lo se wi wo bo se wi very ugly wo we o girl wo we ani iya ge into 60 lo wo awon to ti pe 60 lo wo awon iya to pe 60 lori social media lo wo bo se wi lo wo bi body won se circulate oyin akaba 61 mo ti edupe te tun ba mi call ti age mi owo lo nge be to wo ba ti wa lara olohun wa dan lawo owo lo nge be iya ye orowo toju ara god bless you cellulite ti baye irayin de me pe bleaching e mo pe after 60 after 50 ifu kan are n to je pe o ti bleach are 40 years o dabda to ma ju adiye sinu mi gbona to tin ja bute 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 ko sokunrin to le gbe sinu le ohun skin e ali skin e ti dogun ado ohun ya esabot but ti na omo e ko bleach na kilo de tokun mi o gbe sile definitely ti na ohun ki lo le ti okun mi o gbe sile tina ohun oye so fun tina o wa sori social media o kan wa sori social media ni o ko mu boyfriend die ko gbe joko segbe oye tina ni o se mo pe youth ni yen youth le mi na so fun tina pe ko wa sori social media omo e tina ni yen o so ti ye to so pe ko bleach example so mo pe lati kekere e o ti ye o bleach abi jo baba gadafi fi e sile o de bleach o o fi e sile baba titina to bi tinafu iyen na fi e sile o de bleach o kilo de ti won joko ti e pelu bo se bleach okunrin o ma joko ti e ke tina omo e ko ma bleach okunrin na o ma joko ti egun dile lo n befa egun dile ni o ga o egun dile to n je ke loko ninu ebi yin o ga egun dile o n je ko loko ninu ebi afi suru egun dile ni egun iwo omo yi agbalagba lo ma n ba wi e wo lo dari ji o ma n fa pe e mo nkan ti egun dile ma n se fun awon eyan se ti ri ta ba wa ninu ebi kan bẹẹni o ti ye yin agaga ni to ye pe iye aje ni ye e mo pe aje ni ye sabot ya to bi gangan ni foye ke aje ni iye grandma aje ni foye ke se ko ye yi egun dile ko wa ni je ke roko fe egun dile ni egun dile yin o da awu su bi le egun ku ni egun dile lo je ki e sabot roko fe egun dile yen lo wa we si ori tina o tin ja wale wo lowo lowo bayi wale na ko fun won loyun gire ni egun dile tin ja wale na wale na ko le mu yawo wale egun dile ni o ko n do won kire ni ohun na lo tun jabu mi egun dile lo jabu mi to fi lo seyun to ti gbogbo aye ti ri pe o loyun egun dile ni se mo pe lati omo odun mesan si omo odun meje ohun ni bumi ni won tin basun wale lo koko jagbale bumi na titi ya bobo funfun yen ko wa ma do bobo yen ti wa ndo lati jojo e mo ye odun ti bobo yen bobo funfun yen ti ndo bumi ti o ti put ring si lowo olori buruku wa pe bumi pe bumi o igba wo lo ma moko wale o bumi wa so fun pe odigba to n ba wo 35 ngba ta ye e ti tan gbogbo nkan tọmọ yìí ń sọ pátápátá tá a bá ní purọ òtítọ ni o.
ninu gbogbo to nso ko si ron be o afita ba mo se olohun se oyi ba se nse ohun gan gbadun e ko si ron be o oto ni o nigba ta ye ti to ta ye ti ku ko fo lo ma ku nigba yen ninu aye e iye wa ni pe kilo de to ma fi de 35 ko to mo ko wale o wa ni pe odigba to n ba ra le le ti o le han ebe yan to ba sise le ma ra le tele wale yen o lo n fe ra le o fe ni gbogbo nkan iya to bi fun ara e gan to fi bi jagbe saye ko ni le nigba to ma bi ko ni moto egun dile ohun lo ja e sabo bo se wa yen olorun ba ngbo mashed potato lo ma je keyin aye Jesus Christ omo ma se mashed potato fun iya e ohun lo ma je keyin aye olorun o ga Because the money I want better, but palaba, I don't know. What's the mental problem? I don't know. Only skin cancer. Oh, yeah. I should pull up. Only my man bowing you. Oh, no one ba mama we pada. Only my man bowing you. Oh, no one dark pada. Come at the barrel. Oh, tall and me did you think boom when so. Mama gan so ni ni won ni ki paro po looto ni ki paro n tooto ooto lo nso o abi eyin eyan te nwo se ro lo npa iyen guest speaker wa laye ojo n ko paro o ejo a ma se paro won no fe se polowo olodun lo mo ru polowo to fe gbe wa bayi ni si a ma se polowo Oga. A ma se polowo. O lagbara. Hello. Iseju kan pe mo fe mi soro yi o iseju kan. A ma mi se aye. Gbogbo e dan so pe iye tabodi lo ma fun mi ni view aye. Mo ro pa iye fe baje sha. Aye won ti baje. Sorry.
Gbogbo sọ́mà báyìí ni immigration máa ń parade. Ṣé orí wọn mọ́?
Wọ́n separation kankan mọ́. Sori lọ mọ́, torí wọ́n mọ̀ pé iye èèyàn tó ti kú àti illegal immigrant tó àwọn níìdì wọn nínú ìlú wọn. Gbogbo wa ni gbogbo wa láti di legal. Ẹsẹ̀ wọ̀ tó bá mọ the way tó ṣe kọ̀wé fún wọn nísìn. Ìwé gbogbo ìwé olóyìnbùkún tẹ̀ gbé dání láti jọjọ yìí ó ti di tọwọ́ kọ́ bọ̀ lójú títí sí. Wọ́n kó fún wọn báyìí bí omi wọ́n bù ní yá wọ́n bù jáde ni. Ṣé kò yẹ? Ó ti yẹ àti lẹ́wù èmi àti àti lẹ́wù ó ti yẹ ẹ̀sìn àti lẹ́wù. Gbogbo àwọn ọmọ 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 ṣe ní ìmọ̀tí ẹ̀dùpẹ́ pé èmi nìkan kan sọmọ fáwọn tẹ́mi tó bá mi ń jà wọn ò ṣe mí lóore mímú ṣe yín lóore. Ṣé lóore gbogbo ore tó ṣe jáde wa àwọn tó ṣe lóore ó lè àtẹnu ó lè àwọn èrò ṣe lóore lórí social media sọ fún wa káre ṣé àwọn tó ń deport ó lè fáwọn èèyàn lówó ẹ̀kọ́ ṣe wú èmi èmi á wú èmi. Ṣé o ti rí gbogbo òṣì tó kó sínú ibẹ̀ yẹn máa rà bàjẹ́ tó ṣù ọ̀fẹ́ mi ni. Ọmọ tó máa ń sùn nínú owó lèmi. Ọmọ tó máa ń jí nínú owó. Ọmọ ọlá lèmi. Ọmọ ọlá. Ọmọ iyì. Tó bá ń gbọ́ ọmọ iyì. Ọmọ ẹ̀yẹ. Èmi ló ń pè bẹ́ẹ̀. Ọmọ olówó. Ọmọ tó yẹ pé ọlá ló wà lára ẹ̀. Ọlá ni mo wọ̀ láṣọ ogó láṣọ ilé mi. Kò yẹ èmi ọmọ abùjẹbùjà nù. Orúkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ ló ń wò èmi. Ó ti yẹ tálákà ni wọ̀ tálákà máa ni à. Ẹ sá tálákà máa ni à ó lè. Tálákà ni ẹ̀. Ó mọ iye tó fi di ẹlẹ́nu ni. Ordinary 3,000 àbí 4,000 pẹ̀lú gbogbo ẹ̀ pẹ̀lú àwọn àkísà aṣọ tán fún ẹ àwọn aṣọ àlíẹ̀sẹ̀ tán kó fún ẹ ó jẹ́ 4,500 ládùúgbò ṣe nù ẹ tó nínú ní court 4,500 lọ fi rescue ẹ. Ayé ẹ ti bàjẹ́ ta ló wá lówó jù nínú èmi àti ẹ. Olófo ni ó yà. Orí tẹlifíṣàn látòrí àga gbogbo wọn pátápátá àwa máa ní wèrè olójà ọ̀ǹgẹ̀ lásìkò gbà yẹn. Wọ́n yè wèrè dùn wò kò ṣe ibi lọ́mọ. Ipò mi àtàtà mi ò bí ọ. But Esabod, but second born ẹ Lékún ya wèrè Lékún ya wèrè for real. Ṣé kí n bẹ gbé picture jáde kó lè tún ojú ẹ̀. Èyí tó sọ dejò. Wọ́n náà mọ̀ pé Lékún ya wèrè for real àpárọ̀ mọ́ ẹ. Second born ẹ Lékún ó ya wèrè for real. Lékún mọ̀ ẹ. Wọ́n náà mọ̀ pé wèrè ni. Oyè. Ó yẹ kó mọ̀ yí pé tó má ṣe mí nìkan tó má ṣe mí lóore ó ti yẹ wọ́n á ti gbé rìsíìtì ẹ̀ jáde. Ó máa ń dùn mọ́ mi nínú pé mi rẹ́ nìkankan gbé rìsíìtì jáde. Torí mi ò ń tọwọ́ jẹ ni. Ó ti yẹ Lékún ọmú ẹ rèé Esabod ẹ bẹ́ẹ̀ gbé jáde kó lè rí ojú ẹ̀. Èmi ò lè fi hàn. Ọmú ẹ lélẹ́yìí second born ẹ rèé Esabod tó ya wèrè Lékún nìyẹn. Thomas lele Tina lele second born ẹ̀rì tó ya wèrè ó ti Thomas lele tó pa tó dó. Lékún second born ẹ̀ nìyẹn. Ọlọ́run má jẹ́ ń fi hàn ó dẹ̀ fa ọmọ Thomas lele tó dó Tina nìyẹn pẹ̀lú Thomas. Kí wọ́n máa ń ṣe ń tiẹ̀ gan. Wọ ẹni tó jẹ́ kó pokùnso second born ẹ̀ nìyẹn. Second born nìyẹn. Ó ya wèrè wá sọ́dẹ̀jọ́ ọmọ tó sọ́dẹ̀jọ́ nìyẹn. Ó ní wèrè nínú wọn. Mama sọ fún wa pé wèrè dùn wò kò ṣe bímọ ọmọ ó bí wèrè lọmọ. Second born ẹ ya wèrè. Ọlọ́run. Ó ya wèrè. Kí ni ìdí tí wọ́n ṣe tí o ṣe sọ yí pé wọ́n bẹ̀ deport second born ẹ ní Ireland? Èbí ń gbà tọmọ yẹn ń ṣe skonskon yìí ni. Kí nìdí? Ṣé sọ pé wọ́n da padà sí Nàìjíríà ọmọ tí ò ní ìwé. Illegal ni ọmọ ẹ wà náà nílé kan wà. Tí wọ́n fi sọ fún ìwọ́n náà ló fẹ́nu ara ẹ rojọ́ wọn bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ o. Ó ga o. Ìwọ́n ló jẹ́ ká mọ̀ pé second born ẹ ya wèrè lórí social media yìí o. Ó ga o. Ìwọ́n ló sọ o. Ó ga. Ọlọ́run wà o.
are be lo so ni igba ti owo ya dun e ni iwa ti Gaddafi de lejo nja di gba yin ta si re fi tu so ti ye were dun wo to ma so yen pe ko se bi lomo yin o bi second born ni we ikun na awon mo eya wo Allah be dun mo mi ninu o ga o iya bi si bo se wa yin to fi ku ko bi were lomo ṣugbọn Esther omo fun yen ke bi were lomo Olorun o Esther sabi fun are tun wa jawere omo fun yen te fun aye ohun gan jawere Esther bod so fun wa to ba kin lo agbo were to ba kin lo ogun were ti won fun eni ogun were ni Dublin wa fi awon JD Jessica wa gbe won sepe ko fi sepe si pe o ni mental health issue de jade bi awon omo e jade ko wa sepe le lori e second born e ko ya were gbe gbogbo omo titi na bi ko fi gbe pele lo won lori gbe pe ki ajalu bi ku ma re ba awon na ki ko awon na tu wa ninu ogun dile ko ma jade titi lai lai mo lo pole e le gari eyin olori re eyin eyan be a se nso yi lowo lowo e je ki so ton se eyan marun ki lo de e fe pa show mi jo sunday sha eyan mefa ge daruko yin le play show mi lori pe ki mo ni viewers mo ni be a se ko si be se le play show mi to e le beat viewers mi je gbo o ma ra ni o ma ni o ma viewers mi e ta sa mo to wu eyin be tin play show mi o ma viewers mi gbo yin lo se television station tori temi e de te ba ma so e sa bo you are not relevant e sa bo you are useless were ni e de nsi ni gbategun e mo pe e le si orire bo ye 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 o re ni e ma ra re ku ni ko no si so e wo je du o je du je ye du e we we e ti mo pe le ja ni e ma gbo poverty mania ateno as a poverty o jo mi du go be ja were e sa bo to se wa yo ma gbe lo si home last honestly speaking lori social media o ma lo si ki e home last wa ko dede wi pe o nse show lowo lo ba ya o to wa jade lado ikan alogbade o ku die ko ba lo wi mo giri wa ko wi pe o bere show ni lo bebere si ya o wa kon ja wo lojiji ni unbeatable sir o ga uncontrollable sir esa bo ta wa bo de nkan gbo uruko e ton sa o ko se yin rada rada e yin rada rada o da di Dublin o le wa ko si nkan ta be lo se ni do esa bo iwo gongo fu wa re to gbe o ki lo uruko island dani to gbe ti ilu e dani to gbe red passport abi ki lo nlo ni island gan dani ma bo ninu uk iwo gongo ma bo ninu uk mo ni phobia fun plane e ma ma gba mi ke mo ni phobia fun plane mo ni kini mo fe lo se ninu plane e ma gba mi o ikani e mo ni phobia fun plane se ni to ni phobia fun plane ma tun wo nu plane ni o kaye lara ide pe mi o ide pe mi yafun ide pe mi yafun ide pe mi inu me ma n du to ba ya were bayi lori social media I'm always happy it is my joy to see you going mad kilo de oye ya it is my joy you make me happy kilo se fun e ojo ya e iwo lori ojo atan to fun aso aloku fun gba ba koko me gaka la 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 to share lori akan to fun any voice lo se pe fun ya koko wa ni o ni red koko wa gbo awon lori ibu eleji je bi won mo fi jo mama eyin na tun ni she's the worstest person on this social media kilode te si so losan epo ni very good heart emi o mo like iru awon nkan bayi emi o sha like e o ga o yẹn dẹ tun leti ke gbogbo awon to se wole ore o se speaker fun iya e so o so wi buku pelu won ni o wi pe mo be ni fi jo ni olori buku o lo se da ala gaga o to dabi okunrin she man go
o da bi shiman yo ba mi calculate awon to so mi lori yen lori social media e sabo awa la wa se wo lori ibi lo fi san o ti be yen si bo se ma lo niyan Desmond di lo course here Desmond Elos o lo course here that is the work of Desmond se ko ye ko ni ye ya e gbogbo eyan wa lu e won gba e won ya go lo mi lilo lo mi ojo ko ni ye ya e je ko lo mi pe won ma lo mi fun eyan won men dey push me to ba ye pe lori e sabodi lo ma fi lo mi wa live ma ready lati sise yin ma sise yin neat and wo neat and neat ni ma hands down ya e o ti ri kankan on this social media amo ye bo la po ni this year ma je ko mo po 2021 lele yi odun ti o gbagbere odun ti anybody le se bo se wi lori social media e sabo wa je ko ku lori Facebook confirm oni ye ya o le ta ni o ba sare wa sori page mi elori iwo ti o ti o be ohun ti ohun ti logun o ti logun omo we omo ya we re omo ya je to ye pe iye o ko gbeje ni o ba wa sori page mi o ti sare wa comment hey e wa gada o le ibu ko ti la pe o so kan o ye dai mu so be sai gbe soke mo wo pe mo ni ife so oju my body is doing me chege chege o ye ko ti ri body language mi ti mo so wa pe I don't want to talk too much bo se n wo won sin na niyan pending approval to se nwo won sin na niyan a o pe gogo eyin te wa lori page ohun e ti ya were ojo to ba ma ko fun won ba a kan ya kan turn around a kan turn around 360 ni a kan yi bro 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 a kan wen quick no fa we ki lo fa we re play kini je gbadun show jo te gbadun show inu ti mu mi sugbon show ti mo se njo e mo need show yen olori buruku e mo ko fe distract me show ti mo se njo e show yen mi ma da ke show yen o ma su me mi ni like e olori buruku ti sai lo share show mi admin sai pe pe e so what ma share show mi mo olori buruku ni ma worry o ma delete fun ara e lo ma delete e back to me. Yes. It's a must. My enemy will surely come back and crawl back and start begging me. That's about it. She will give me what buy on the platform. But oh, notice. She will buy me to me what comments will do a long magic. Remnants, they mean it will. Oh, my what baby, me confirm. Talk basky. Amy, I'm not on low. Omo te gbe ti o ba ni lowo lori iwa yin iya o tun je we ni iwe ni to ba ni lowo iya o ni je ko ye ye voice le mi o re ni to gbe contract fun yin to mo pe voice le mi o ti mo pe yes awon ba gbe se fun ele ele voice ni lori buku wa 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 se a de fe fun ni contract o ti ro mo e bi na e ma wo we iya yin iya yin ya iya e sa bo ku ni ye ya o ti wi ebina o ti wi ebina o ma ton ta won ni Nigeria ihun yi o ma ton ta won ni Nigeria ni o oh go titi soro jari mi like slow motion I just seen in a category aja to
see, Ajatogun, we are far, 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 far. O si nkan ti mo fe se ti mo le se. Hmm. Ezie. Hmm. To emi ni mo ni ami to mo tun ni ami se ku aje seku ti poju fe mi. O ti poju. O poju fe mi ni. O ri rin se su ni everybody fe lu ebi mi kan ma pa ni ma lu e. Emi. E sa bodo le re mi lo. Emi ti ja. Aburi e buru. Show what we. Mama didn't share shunye. Pretty low in it. Ele lo, tibi lo, taun lo, konka lo, kosha lo tiye. Lawa lawa bye. Mama gang badun sheton shi lawa lawa. Mama lo, oni kwe mo le ron lo, aburi e bruni. Jenton kwa show o siki. Aburi e baden. Seku aje seku ti poju fe mi. O ti poju. O poju fe mi. O fe lu epa ni. O ma lu epa. Everybody fe lu epi mi gama epa ni ma lu epa. Emi. E sa bo do le. Mama ti sore di mama ni ton ba lanfa ni. Mama lo ma lu e. O ni mama se ing badun ta mwe ni si. Kwe kwe he he he. How many hours last you do? 2 hours in Oku 40 minutes. 2 hours in La Yo John Wow. Mama Gomo. Lilo in Mama bad on time well or bind. My you wanna draw the meal. Oh, if I should read Bumotillo. Don't give a fuck. Emmy Lo, Emmy Tija. Dog, baby, jump. What's it? Ja. What's it? Boya. 1 million lo ibu ko to be jo yin loju yan ti o si wi pe ah je ka fi 1 million fa mo ra esa bo mo ti ja olohun mo ye ti e gan gan e se wa yin emi ati ale jo se papo olohun ma je ni oju ohun gan ma fo gi mu e lori ni loju e ma gan mi fa mi loju to ba wo pe an to wi pe ale jo se loju aye o wa fe wo bi a ma jo se papo loju ohun ma fo gi mu e lori o paro ko emi ati o le se pa olohun oni je gbogbo wa light and light to ba ki mi ka ka ri wa wa nita ko ki mi lese kese to ba bu e lese kese ni be wallahi ma join you se ngo pa ma wo pa ki lo sele se ngo were international weather ni ko ye mo iti e o mo gbe to jade ninu ninu di mi mo eti woju igbe nu di mi lo hmm but under the nunu do mi akika mo like igbe di mi ju elo akika continue o si yensi mo ise yan ti mo le ki wa legbe e ko ma dunbu e sabo wallahi mas ti won ba se dada ma mu won lo si bi to ma tin pon be yen pe kon pon si kon pari ise patapata o ga o to be me more, cutting will be justified. You are complete evil. You are evil. Kaya, you are complete evil. As ye, Amy. Amy, Jerry, or Lyle. You are the one to what baby, your platform me. Mo Jerry, or Lyle, and you can shut up. Shut up, be a time of a batty baby, did they? Shut me, say, I hear by ye, she budget. You call back to me. I am your boss. But let me book if I change you show me like join. Oh, whereby you are the love. You must remember my show to machine last time. I think you're genus see any. I want to comment it on my so we can't genus see any. Or the macho identity. E mi o sha like iru awon roba e wo ni pe te tun ni kan tun jina so na kini mama nso kilo na nso tori olorun pe kon jina si kan de ma show identity won fun ah ah e wo ni mama tun anyway mo n gbadun show yi o mi ti e wo show yi sha psychiatric patient eh ah keep up as about you lori social media yo ma won to ti review lori Facebook yi I mo ye I want to review you on social media. Emi o need the in your loud dummy. Because I just show it. Emi o buy your show it. To be cool, so I can call you on social media. Just go here.
emi o ni di eyan kankan egbe temi to mi mo man dash nkan mi lati le ni mi ni di help yin lati le se nkan temi fe se to bi pe nigba ti mo wa lori social media ro mi o lo anybody lati get information ti temi mi lo won won omo informant mi a ko wi pe mo gbe gbogbo nkan mi wa ni won omo informant mi o me ni to je se ko ye so mo need the your social media o di dada won lo ma need mi confirm ma to gbadki awon lo ma need mi so o di dodon eyan ma we mi wa esabo stop your fuckery jealousy ni won the good work I so much love you she Mr. Tunde Kuti e ma ta se gbogbo en te wa bi nisin 1.7 to wo mi they are my real fans ti ba ni eje tuso fun ya won ta mi go real fans e mo yi pe awon intasi ni awon to wo mi ti ma ha job gbogbo awon to wo mi ni ma gbo ti ma ha job gbogbo show won awon to wo mi at this moment they are over 4000 e ma gbo so iwo ti won ba play show e to ro ko ni 4000 je 3000 mo ko ta ko lori ti mi ko se to play show ti e na ta lo wo yin ebi ki ma ti jage ni ebi ni tonic yin nobody can show wo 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 ni to ma won we respect ka ma we wan ni gbogbo igba te sabord wu awon re o jere re iwa rere ti won na fi bu mi o pa mo ti e na o jere re mo me play that music again ah music yen gba speak jari Mr. Yodele music yen le o ma bi adomo yen o ti riru e se mo lo wo wall e ko ti riru e e mo pe yan la ni se kele mo ti e ko lo lotu ni ebi ka se fe mo wa bi ko lo lotu ni se e gbo ti ko lo lotu wi ni again ba yin wi oni bi gbogbo yen ba bu lori Facebook o lo won ni da won lo mo lo loruko esa board ki ewo lo se orire ninu yin wa kando e ma gbo uko esa board wa kando ni toli ni toli anda bara anda to ye wa ni loyin bu for over 16 years ko bi mo sibe ko ma ni iwe ati gaja to wo le mo pe baba depression depression ko depression to ba je wa bu esa board to mo yodun to fi gba duro ni Dublin o mo yodun to fi lo ja duro o ma many years to lo ni loyin bu esa board gbogbo we to gbe dani ko ti to 2 years o ti lo 2 years we to gbe dani esa board oga pelu po se tu gba abere were ni Dublin to nlogun were ni Dublin esa board won ma ti tori e fun anyway 2 years ago ma lo se se fun anyway gbogbo we to gbe dani ni Dublin ko ti wo 2 years esa board eji wo ni akọ last born ni e wa last born ni tori awon omo mejeji yen obi kan si London obi kan si Dublin o to lo ja duro nbe eji wo lo wa ko to fun eniwe lori buruku ni wo ye je gba bo lo se yo ni Olorun ba gbo o ma gba awon eyan fe calculate life any 16 years gemi je mo ti wa ninu ilo Oyinbo fun 25 years esa bo jabo ye o ma fe ba awon eyan calculate won de kere o so rire kankan nibe how many years ni tina lo ti wa ni ilo Oyinbo ti o le wa le tina fu ara e ko bi e ko le ra moto fu ara e fambale lo tun ba sanwo moto to je kilo wuko e poche aya purchase tina omo e elori ibu o wa soro iwe mo live life ju tina omo e lo akobi e so se to se fun wa e pe life mi se better ju akobi e lo ti akobi e ba mi wu life mi inu e mama dun ni life ti o niwe to ni le titi e to gbe ko gba le lowo kansu o ko gba le lowo kansu o to de gbe ni comfortable house 3-bedroom house to gbe ninu ile e se ko ye to sanwo e fu ara e o ti ye o tun ni storage to ko gbogbo awon oja to gbe container wole ko de ni we gbe lu o de gbe container wole then o de ni e r I o n number to ma fi n ta awon oja e se ko ye oni ye ya e esa bo aye ye ko ni o ma shamala emi ma ra ya e confirm emi ma ra ya o mo ye panla ti man ta lojumo o mo ye panla ti man ta lojumo o ye panla ti man ta lojumo se mo ye panla ti man ta lojumo panla fake o ri la ro yi ti mo nso wo ti mo se show e kan wa
Malata, c'est tu non? Et que mon nom aussi vidéo, mais bah. Et que mon nom aussi vidéo, mais que. On sort. Et que y'a, on m'a eu par la corde, mais le temps va être 9950. Le nom 15. Et ça va qu'on y est, y'a. Et m'y a-t-il aussi, nous, c'est moi. Et moi, on va faire ta jag, ou à ta woman, ou long. On va faire ta jag. No comment. So, tu n'es pas storage, Jimmy, tu sais, ouais. Qui s'appelle mi chiche koko money ni online so ti bo cash down ni ma fi wa lendi cash down I beg make cash me down make we hear what pan la ni kon pan lo sun fun wa ni container ni fun wa ni beta sojo koko kini lo ko paro ko man go boss lady ngo no ti ni ti oko mi ba pade mi leni so ba wa si storage mi yen koko mo mi fun ose kan ko ni lo mo. Et voilà, bébé, gift pour moi. Un chez bébé, les mieux. Un chez bébé, la vie. La vie, je suis à fond. A fait chez pour nous. Et ça, gorilla. A fait là. A va chez pour nous. Yeah! Et pour l'auto, flèche. T'en sors au fond. L'auto basque. T'en sors au fond. C'est un peu, yawo adabasioni, ou à nos social media. Yawo gongon. Comme il n'y a pas de yawo adabasioni, ou à nos Facebook. Mais il n'y a pas de yawo. Oh, ma tebe, ma jeu. Lena, ma jeu. Yoy, il va n'y qu'au sort, ma pli. Et n'y t'y a pas de fracas. On try that to be will be grown. A fi jo ti esa bodu ba fe to ba tu gbogbo awon to ti de mole to yo ni gbagbo pe won ti de awon kan mole pe won le sori re o ti ye yin si emi o si lara won o story to be mi se wa yi ti na gan ma gbadu a ko ko ni ola temi ni. Because on my body now, ni on my phone jejeni. Kule charge no lambe. Tina le charge no le. Tina kule charge no le. Don't go kule charge. Low foolish. Don't wait for to share phone. It's about don't wait for to one inu biba. Oh my jetty Esther, Ashabi. Oh my bibi no foyete. Ko jetty Tina. Oh my bibi no Esther. Ashabi, omo foyeke, ko je tinu wa le, Esther, Ashabi, omo foyeke, ko je gbogbo idile ebu mi na, ki bu mi na be je nbe, ati gbogbo to ta wa ti na jade. Patapata. Ke sha je le yo koko. Abi eye. Mi je. Eye to dabi ado. Ado to dabi ado. Ado to dabi koko. Mo like bi mo ti ra. Ori e daru. O fi na sere. Ba mo de ba fi na sere ada na mo. Very evil woman. Daddy, you have been on your poor. Idao Legon, Bira Baba La Baba, West Abodu, Odi Tamale, Odi Beresinitiro, Aboya Wereni, Esabon. Odori Bluku, Owa Zabe, let me out, you seven kids, and dear, Bokuri. And it's your more yen, you don't have no more yen. Jim Ford. Mike, sister Bola le omo lo maje. Ka to wa Luis. E no go die better. I want dance. Mo fe jo. O de pada wa. Nisu. E ka tu gbo wewe. Ka tu gbo ise owe nu. Laye baje nu. E bi gbogbo bi e ko se baje. E un dogi. Yen e li pe mi okun di mu. Ah. Iba ye le ru e ti ba mi patapata. Awa wi ton wa ni wa comment ba ton bu won awa fi ose leya ni eh o ka le o ti se feyin na o le ni e o wa support ni gan fighting lo wa
Mo mo ejuwo to ti gbogbo won si ka to wa lo ise sha mi ko se en to mu e to mi mo mo e pa che ka je so mo bo se n lo gan tin to ba tin gba gan fight ba lo ma ti ko ah ma play voice note kan si bi si wo se ju gbogbo won lo wu lo find you very pretty ah ti ma se ni yen lati ngba ja se ri pe gbogbo nkan to se le ni pata gbogbo nkan ti mo mo se ti mo mo n gbe mora se n gbo se sha n gbadun so yi. Onda, ede rowo yin loki te ba n gbadun so yi. Se ri gbogbo ele ti mama n se eh o se eyan eyan dada ni inu e da yen gbogbo e lo mo. E je ki n dake lori oro lizi lola nisin ke wo n ti o sele ero Olorun o bayin. Ki n kan dake ki n kan wo pe o ya lizi ma lo. E ri n to ma sele ero Olorun ma bayin. Se ri pomo mi mo gbogbo bo se nlo se ngbo e ma gbo o mo fe ke gbo gbogbo bi dada o na mo e ma gbo o laye baje ni e bi gbogbo bi e se baje e ndogi yen e li gbe mi ogun di mu ah igba yele ru e ti ba mi patapata awa wi ton wa ni wa comment igba to nbu won awa fi o se leya ni eh o kale wa o ti se seyin na o le ni e o wa support ni gan fighting lo wa mo mu e dada mo mu e juwo to ti gbogbo won si ka to wa lo ise sha mi so yi dun baje to ba ti ngba gan fight lo find you very pretty mo se ba se niyan lati ngba gan fight o le so yi pe mo ju e logun o le so ni agbaye pe ah omo ta wo yo lowo ju mi lo igba lo ba ma po wonle ba ma po wonle ni mo iwa meso to ba ti wa mi pe won down to your tone ba wa ni o kuku be ni kokon se o won ni kokon se o pe anybody ko ko ja fun e o pe ke ni kokon ja fun e iwo ni tori pe won se nkan to fe ni to ba ti se nkan to fe lo ma so pe o be ni kokon se e ri pe gbogbo awon ti o support nkan ti mama won se nisin e ri pe ko si kokon nu won to n daruko ninu chat e ama won ti mama won fe je kan joja kan ma imi o temu I don't even know what she's fighting for anyway I don't know what she's fighting for I don't know what she wants to fight for a ma pariwo won gbogbo awon ti o kin pariwo tele a ma hele won a ma hele won a ma hele won o re ni kokon se eh o re ni kokon se o pe ni keni ko ja fun e kanikani ma ja fun e o kanikani ma ja fun iro ni towo o ti gbe won mo ra o ti fa won mo ra o ti se gbogbo nisi iwo lo nsise fun won je aye ti ma je ezabon aye ti mara oye aye o ti mara pagagata lori social media lo wa gan o ga o iti jino ma bi keru e o ma keru e lasiko lori Facebook yi ni ewe na orita ewe na orita igbesi aye e se wa wo bi igbesi aye e se wa da eni ta wi fun oba ji o gbo eni ta sowo fun ejo ajo o gba o bi igbesi aye e to se wa shamalamala I want to be the best I want to be the first I want to be the first igbesi aye e o wa je the last o wa je the last bisaye wa baje ah ni damo ju e nisho ah aye ti baje o e li n gbe okun ni bi omo bo ba ti o e li o gbe okun ni bi omo e ma gbe ma gbe ni ogun di mo I ma worry tori ti an ma worry ma worry jo ti gbogbo awon to n daruko yen mo fun e mo bu e patapata je ko ye mo bu e patapata so pe mi ni ni problem pele mi kokon jo ti ye nsin mo bu e patapata patapata e mo bu e e ko ye because bi bale mi ma joko si o ti ye ti re ire waju ire lotu ire lo si ma ma wa be mi be ni o ti ye so mo bu e ma wo ri ara e si loju an tesi loju an tesi loju e ma gbo ma gbo enu ara e lo fi so pe eh eyin gese bukola gese o lo ma n fun e lowo losoosu ka to wa ni pe ti se ti Vivian Solo la fesso to ra television se lo ti wa ga fun mi ka to wa bi Vivian se wa yen o ra setting o mo dining table mi Vivian lo ra
ka pe ni o so ti wi chair mi ninu ile mi bi bai ile tuntun ti mo je je ko wa yi Vivian lo honestly speaking o mo ni ohun lo wa so ti yen si ohun lo wa gbogbo eyin o ni anything so nkan tuntun mi ko mi o ibi ti mo dawo fun o and I'll go back to school Oh, power. Mori bo se wa yen gbogbo to ba da o eyan si ri eyan ma ri lori Facebook pe ah iye ton da leleyi o sugbon wo to ba lo dawo won ni evidence so possible ki fun yo lowo si ki ma ni receipt o ga ki ma ni receipt o ga ko possible so possible ko possible ko ye bi en do se 25,000 pounds le mi lowo mi si so possible ki ma ni receipt ko kan dede boss a go so pe a mi ma se 25,000 lowo na mayo wa so possible ki so pe wa di mo pa se mo pe ma ni receipt pe ohun gba lati pe mo credit account ohun o se mo se mo pe ni yan ma ni receipt emi na ma ni receipt so pe mi ni le pawo but sabot ko ni receipt emi to to pe ohun fun lowo gan mi ra lati kankan mi ra lati kankan a fi suru a ku se poverty mania poverty mania ni o le fe mi lowo ko so wo ti ti e lowo temi laye o le fe mi lowo bi o so fi pe ngba ti aja nje le temi ngba temi wa ni eji yin gbe lobo we mo le fe mi lowo ka ma ni wo e wo skin ibi ti wa lo ge ti pe ti pe ibi ti e team mo tun lo bi bayi na ibi ti wa ninu o ge se costume ti e wa laye ti wa ni emi ni ngba ti aja nje le igbe ni kini igbe igbe lo bo yin wa gba mo wa secondary school gan ni Setiri ebi indirun ti mo ngeun mi ton boy ni mi lati le setiri mama oni mama alapa anga eri mi no sapa bi wo ton fi npeja eyin radarada se yi le fe so ni award ni Maryland ngba to lori buruko e ma so oni mo ba ja la fun ki mama mi ri fun eni wo to le paro oku mo la wo mo to osuri ri ori ni ori alaya yin ni 3 or 4 years ago, the lay Maryland, USA, no, real lie, I in me. But let him but tell you, pull on Roma Mamolo, only eh? Oh, in the magazine, oh, really? Got a thing, surely, Brooklyn's not being easy from magazine, eh? You weary, woony. But let you want to call you, shall don't do ye. Oh, God, do me, I want you on the larry. E wo re to wa dove ni to wa ni to lohun gbe ni ta la yen olorun pa si wo bo wo bo ah iru yen mi o ma fun lesi I ma fun ru e lesi lesi o fun lesi ni tori o ti di yan ma yama o ti di jata jata ta bo lesi ba wo ijo e ga mo di to security bi atalat ba te bi wa ni eji yen mi wa ninu owo mo wa ninu ola mo wa ninu gbogbo e ni eyan mo ofu jo te tin lo e ka tan ti e sa bodu loruko mi ko ma sori re ni ati olori buruko afa were kan tenu e fe ju mu e lo ti mu ere ragbadi to mu gbogbo e kisa to ro mo ri ati banku ye to ro gbogbo e mo ri ti gbogbo e je kini mo wa kini ko gbo message ti ko lo lotu ni so fun yin gbogbo message ti ko lo lotu bele na ba won to wa lo Instagram awon start to wa lo Instagram ta ba chat be one mama they are using your name eyi te fun won attention ni mo ni mo ko ma fun won ni won le popular like mo ni mo ko ma fun won ni ewolowa sori re nu gbogbo won ah eyan bi meki lo loruko mi to fi sori re lori fi lori e Facebook ye eyin radara de eyin rede rede eyin ran gan won dan eyin lekisa ile ta ba wa wa won ti lift banu plane won wa lati London si Island yo to lo mo to ba ti lift lori buruko omo illegal immigrant omo omo ta omo meji to bi laye e won po ra loju e iwo ni sabod ah o ma paro aye ti paje fun wo iwo ni iwo ni iwo ni o iwo ni oya ba mi fun epesi oya fun ni epesi epe gidi kile kini eni amane wa go to kini kon show he play this money
You go hear bass goes. The secret of Esabod. Who played this morning? I don't know what you are talking about. Remember chat me Jejo. Remember Jen Ford, where's your order? Oh, le lorukọ mi ko mi ke lala yi to loko si egbe na ta no bu pe ma awon to tell toro ti e da lenu won gaje atenuro da lenu won o gba foga won last ni se ngbo wi o to pe o e kun lohun so 24 hours banu je ni alaso 199 cents ah o tutu nation abi kile n pera yi o ba nation ni ezavodo ajo to wo yi ma gbe jade lori aliexpress ajo to wo lale aje to wo lale anoyin ko wa lori aliexpress agbe jade mi aliexpress ni gbogbo igbesi aye e sabot aliexpress ni to ti awon aso mi won 99 cents 50p ni 50p dem be downgrade bo le ri aliexpress oh that's good sir awon aso to won yin o wa aliexpress gbogbo wa aliexpress igbesi aye gba awon aso to nwo wa la aliexpress igbesi aye e bayi e se baje o ga o ka sa ma se dada awon aso to nwo la aliexpress look at your life. Look at your life. I show you my money. I show you low. I just be being. I should be being. I should be bit of my own way. Money baby, why you buy? I should wish. I want to my own. As you shut a matin so while he space near me Facebook. Good evening, mami. Eku imura odun. Ah, no, kini idun mi o. Ebi o ti e mo bi o ti post it sori wall. O ti gba to ni eku, I watch your show this morning, ma. When you say money should send her account that you can pay her back the money. She gave me thanks so much. I so much appreciate, ma, but it is not need. I have credited account with the sum of 2,500,000. O wa show We don't care about money. Nemo. Emo ye bati yi olori buruku ra pata fi se show ni yana ni. Okan wa. Anti han wa. Won ni so laarin age ni mu ni pepo. Mo ri o ba ji gbogbo owo to wa lori Facebook. Ikankan ni mo yes laaye gbogbo to ma accuse mi fun lori Facebook. Mo doko. Yes, doko le ni. Doko ni o ndowo kiri lori Facebook ni. Wallahi ma proof ara. Ni won ni. Esabot kuro lori titi number e o jade se ti e o di asabi kuro lori titi number e o jade kuro titi number e o jade wa je segeya esabot kuro lori titi oni moto nbo professor ke nbo kuro lori titi number e o jade okun bo se ti e o di kuro lori titi sege nbo number e o jade
won ni esun won ni number yin o jade ma proof ara mi prove be le mi aso to wo la aso to wo yin aso te nwo yin o lele lori ibu to nbo awon yin aso to wo yi awon aso to wo lele awon aso osi yin awon aso 5 pound de makeup is ko gbe nso ebi to better ya yeah. The makeup is in China ko gbe nso. It's not the same. It's about day. I'm show giddy long way. Winter my day or wash your giddy. It's about. And you call yourself a millionaire. Some are my day or wash your giddy. Winter my day or wash your giddy. To buy out as a millionaire. Mm. I'm a millionaire. Mm-hmm. I'm a millionaire. If you are you, some are my day or wash your giddy. Come out, wash your akisa. Akisa, the man will lash you. And you call those things a show. We at ye. Esa gorilla. Esa oli. Esa ofo. Esa oshi. Ole lo molati le. La fe la. Baga dingyo nyo yipe, look at this illiterate. Olo koko seli sandi buwo sita. Olo koko seli Yoruba nation sita. Sugbo mo sopo Yoruba oli lobi kaka. To pe mo ro pe mi ro pe Yoruba kankan ye ko criticize Sunday Igbo ni ba ki se mi lo ye king jade am only for Sunday Igbo isisi o le rin at the same time the club of raye lo Genesis ti Genesis ba ti se ba ni yo di eseyin ma fun le gba meji ma tun nkan ma wa le ni ti pelu gbogbo yin lori Instagram ah, Charlie Bowman don't type with pay. I want the money, money to pay. Very straightforward person. A total wash and any sinko. All the money, come on. Will you want to make a master by you, Bashi? Chemo, a peck away with a man to annoy me. Madam, umphone, look at the town, dear dear lady. Egg by you, Badish, when you are looking, and do I look you come up, Pasha, and you pay a nickel. Hey, she's not Nigeria. Ile lo je lo face now omo lomo la ran ni se de turu turu e ma da fati mi je kori yin o pe o e pe mi o gba ti yin eyin Yoruba nation yin gba ti yin o tori n se pe fun yin e le ri pe ko I'm a blogger, I'm a critic analysis blogger le mi mo wa analytical Yoruba mo tara yin. Majority awon ton support Yoruba nation o pe okun lewa e se ra ticket yin. Because last time we saw people in the mall, Wale, eh, she long. Ah, eh, Wani, lo, you bema, Wale, Gani, now, wow, Kinika, now, wow, ah, ah, only we, only we. Continue, not see police station, Bobo, who ticket, who are ticket, eh, she loba Sunday, oh, no, what, boy, ten boy, oh, girl, your boy, eh, my boy, I'm saying, Bobo, I don't tell anybody, you're so wash, and you're shake, but I can't loba one. Eyin bi meloko esa won ran Nigeria die le eyin te wa de ri lo na ma pari wo ya America la wa tin pe ati se ta ati lo yi o le Yoruba wo ni era won ibo bo se lo da uniform se gbogbo e won duro gbagi gbagi ni eyan ma sacrifice are ni e se bi paranu e ku se oke e se bi panu yin e lo Nigeria ke lo deport ara yin so bo se ri yan ma da fa ti mi bi bayi o. I'm not for you, I'm for Sunday Igbo. Ega e kale mami nka. But there's a point in Shalini, Lilu, but one Shalali, every evening. Imba, Bobotom, very land, yet to Shalali. You want my old desert? It wouldn't leave me. Sunday boo pay old wood. She told my sock Sunday boo, would you eat? Oh, my video cool. Sunday go last lo social media oju wa lo ma se Olorun oju wa lo ma se wa te season de go loju emi ma de escalate e wala mo ma mo so pe mo escalate n ba escalate la ye mi ni gbadun ma escalate e oju wa lo ma se to ma so Sunday go oju igba ko le wa so Sunday go wa so di gba ko le Sunday go ko lati ma sa fun e. Boju wa lo ma se o ma ridiku e o ma disgrace e ju be lo o ma so Sunday go oju nyama nyama ta won yo ba solo won o fun eni audacity kankan lati ma jade lati ma se pe kire de to se sara si Sunday go
Anybody, let us our see Sunday Gbowo. Sunday Gbowo is a human being. Sunday Gbowo is not a president of Nigeria. Neither a governor. Sunday Gbowo is a common person like me. I think 500 is not 500 because it's called sistership, but that alone is money 500. That alone is 28.4. 28 million point 4. Which was 28 million point 6. Which one was 7 alone? Because in Gakambe, you better join the Sunday, as we say, as a child before it's too late. So, you're about a year old. Emma Ruti, I want to you. To the Babuya Muluri in Imbu. To Amy at one leg beg, my kito ye. But we are one Imbu. Leg beg, believe at me, mon you. To fake profile lewa. To fake profile, you lewa. The bat to boom me by. I won't gang. She pay okay, call him. To him, she should call him. Ah, and you badu ye toku. I want toku ye koko. On peut pour pouvoir tomber un coup chez vous. Les motifs sont aussi, ils t'aiment faire ça. En tout cas, vous n'avez pas compris. Aïe, mieux, c'est pas là. Et si à doux, peut-être, tout bat un dollar. Attends, les lettres, attends, bébé. Amazon, les lourds codes, Jésus Christio. Awa ti fe lo sun niyen. Ade tun ma ri yin ni ale ola. Ola ni de ofunfun lizi to ba tun di otun la a se lizi. Awa tun gbe laye odo won amo to ba dola ni gege bi ago bayi ta bere leni na. Oun na la ma tun bere kini. Oun na la ma tun bere laye odo. E ta n gbe bo lola. Iyen tun le ti ke o tun ko jara dada. Asiko nu ti ya o. Thank you very much. Odabo. Eka, odale o. Ke sun ri e jiri o. Ogun lo pe fun. Thank you very much, Borasoji. Ah, emi understand the Yoruba ton ko yen. Thank you. Good night. Bye-bye.